boss lady tia e jowo e ba wa gbe oro yi si eti olori buruku ton pera won ni alujo nu to e ma ba wa ka lo lori oro na lisade alahaja elepe isonu ki lo de ti eyin fi fe ki epe to nja iya yin kon to ku o tun continue lori yin awa de wa gba bi pe e fori yin sile niyan pe ki epe ki o ja yin awa o ba yin ja si e tun wa gbe egun na e tun bere si ni ko le ori awon omo yin ki lo de alahaja Lizzy Anjorin eyin o gbo oruko yin ni baba yin o ya yin ni oruko yen pe ki e ma lo Anjorin a o mori olowo o ti le je wi pe baba yin ko gba yin lowo iya ayin gbogbo ere ti iya yin sa nigba yen bi pe ki ohun fi le rile oko gbe lati bimo fun baba yin gbogbo awon iyawo ton ba nile bi pe ki won le se kini ka won na le duro bi iyawo gbogbo irin ori buruku irin ofo irin eleleya irin adanu eleyi ti iya yin rin ni odun na lohun gbogbo egun inu irin na o ma n tele iwo ibukun oluwa iwo ibukun oluwa o tu wa gbe owo iya re o lo gba oko odoko iwo mu lawali omu lati lawali omu yen o gbe hanu bi igba ti oni ba gbe eja kekere hanu ni inu odo eja kekere wa ri iwo to tun le gbeja eja kekere to wa ni enu oni iwo oni ki won fi eja na sile ki oni ko ma gbe lo won fi lawali sile fun won ko ma te lorun o tun wa ni pe ki fola ko rin ko fo ko ma ni so e tun le fola titi titi e le fola debi.